Facebook page at Dr. Zabby's Talk Show. Kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì mú kí wá pé akóbójú ọjọ́ ṣe rí mú kí ẹ̀yin ìyá mú kí ẹ̀yin bàbá mú kí ẹ̀gbọ́n mú kí àbúrò ẹni ọmọ yín olólùfẹ́ yín Dr. Zabby Talk Show ayé ọpẹ́ yọ ṣó yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run ayé ọpẹ́ kò ní tán nínú ilé wa kò ní tán lọ́dẹ̀dẹ̀ wa lágbára lọ́wọ́ Ọlọ́run mo kí ẹ̀yin ìyá mi bàbá mi ẹ̀yin àti ẹlẹgbẹ́ mi náà bẹ́ẹ̀ náà ni mo kí yín náà ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ̀lé darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí mo kí yín ìpè káàbọ̀ sórí ètò yìí níbi tá a ti máa ń gbé oríṣiríṣi ọ̀rọ̀ tó jẹ́ wípé a máa fi mọ ta ni wá ibo la wà ibo là ń lọ èyí tó máa tàn mọ́lẹ̀ sínú ìgbésí ayé wa kò ń ṣe nísìnyí fún àwọn generation tó ń bọ̀ náà ibi tá a ti ń sọ làákàyè kalẹ̀ tá a ti ní freedom láti lè sọ báwo ló ṣe rí ẹ̀yin náà ẹ má wò ó pẹ̀ẹ̀mejì kó tó di wípé ẹ máa sọ wípé ẹ fẹ́ fi comment sílẹ̀ ẹ fi bó bá ṣe rí lọ́dọ̀ yín ẹ fílẹ̀ nínú comment section mo kí gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa láìkí tó wa mo mọ̀ pé bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí àwọn èèyàn tiẹ̀ tí gbọ́ nǹkan tá a fẹ́ sọ àwọn ìyá bàbá mi wọ́n ti bá wa láìkẹ́ ẹ bá wa tẹ láìkí níbi òkè yẹn ẹ bá wa pín sórí àwọn group tẹ́yin náà bá wà ìṣítí ọkàn ìṣítí ọpọlọ làákàyè tó jẹ́ wípé tá a bá gbọ́ tán àwa náà máa túrò wípé òótọ́ dẹ̀ ni òótọ́ wà nínú ọ̀rọ̀ yìí mo mọ̀ pé ẹ̀yin ìyá mi yorùbá mi tẹ́ tí mo bá yín ṣe lórí ètò yìí mo kí yín káwọ́ lẹ́ẹ̀kan sí pé a kò wojú ọjọ́ ṣe rí láì má gbára wa lákòókò ìbò la ní ká gbé yẹ̀wò ẹ̀rí máa jẹ́ mi nìṣó ni ṣé mọ̀ wípé èmi ò kí ń sọ̀rọ̀ tẹ́ bá lọ wò ẹ má fún mi ní 100%. But kò ń jẹ́ pé kẹ́ má fún mi ní 98 ẹ má jẹ́ kí n yẹra mi púpọ̀ jù ṣé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́ ẹ jẹ́ kí n rí ní comment section ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ yìí tẹ́ bá ti subscribe bá wa subscribe so that anytime tó bá ṣe program ẹ lè máa rí notification àwọn ọ̀rọ̀ bó ṣe dè wá nínú ìgbèkùn àti báwo la fẹ́ bọ́lẹ̀ nínú ìgbèkùn tó ń dè wá mọ́ àti ìtúsílẹ̀ ọpọlọ ìtúsílẹ̀ ọkàn tí àwọn amúnisìn tó ti wá mú wa sí tó ní àwa o ọlọ́run ò tiẹ̀ rántí wa ọlọ́run ò tiẹ̀ mọ̀ wá pàápàá àyàfi tá a bá mọ àwọn tú àwọn lọ́lọ́run lè fi mọ̀ gbogbo ẹ̀ là ń gbéyẹ̀wò lọ́jọ́ títí ní orí ìkànnì bọ̀ ń kọ́ la fẹ́ sọ lọ́jọ́ títí òní now ẹ̀rí máa jẹ́ mi nìṣó ni mo gbé wá lọ́jọ́ títí òní ẹ̀yin tí bá wo fídíò ti UCH mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin tí ẹ bá wa pín bọ̀ ẹ rí 100% wípé kò sírọ́ nínú ẹ̀ ìwé ìròyìn tún ti wá gbé wọ́n ti bá wa pín ní kéékèèké wọ́n ti bá wa sọ nísọ tó máa fi yé wa nísọ tá a máa fi mọ̀ wípé eléyìí ṣẹlẹ̀ lórílẹ̀ alàyè ẹ dẹ̀ ń pín mọ́tò ẹ dẹ̀ ń pín owó ní Àbújá ẹ ń ra ilé ẹ ń ra mọ́tò nǹkan báyìí dẹ̀ ń ṣẹlẹ̀ sọmọ tẹ́ sọ pé àwọn ọmọ Nàìjíríà ló dìbò fún yín gbogbo ẹ sì ó ìtutù lọ́wọ́lọ́wọ́ yìí ni wọ́n mọ nǹkan tó ń ṣe kò dẹ̀ tutù aráàlú ara ni wọ́n bọ̀ ní option mọ nǹkan tó ń lè ṣe ju wípé kọ́kọ́ gbà ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ bá ń bá mi ká lọ mo sọ mo ní ká tó ṣẹ́jú pé ọ̀bá máa tẹ epo ní 1000 per litre mo ní tátẹ́gùn bá fẹ́ sí ọmọ Nàìjíríà mẹ́jẹ̀ sọ̀jẹ̀bù máa lè wà kú òun lọ́rọ̀ tiwọn àwọn olóṣèlú náà dẹ̀ mọ nǹkan tó ń ṣe now ẹ má jẹ́ kí n gbà wá ní àkókò bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kó ètò bẹ́ẹ̀ náà lèmi náà kí n pé àkóbójú ọjọ́ ṣe rí God bless you ṣe mọ̀ pé ẹ̀yin tí ẹ báyìí tí wo ètò wa rí èyí tá a bá kọ́kọ́ gbé wọlé preamble ni èyí tí mo kọ́kọ́ fẹ́ sọ yìí kí n kàn fi ṣe ẹ̀rí èyí tí program tí mo ti ṣe kọjá ni kó tó di wípé a máa wá wọ agbami ètò lọ now let's go there. Mílíọ̀nù ẹ̀yẹn is. ara jẹ gbèsè owó iná àsanwó iná wọn gbé iná wa. Iye tí owó tí a jẹ́ lẹ̀ tún fi ní ká san 250 mílíọ̀nù ẹ̀yẹn
is 435 million. Mílíọ̀nù lọ́nà márùndínláàádọ́ta lọ́nà márùndínlẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ẹ̀jẹ̀ ní 495 million naira owó iná àsanwó iná wọn kì í ná wa. Àwọn gbèsè kan wà tí a jẹ iléeṣẹ́ mọ̀nàmọ́ná tí a ń pè ní IBDEC bó tilẹ̀ jẹ́ pé à ń san àwọn owó tí wọ́n fún wa lóṣooṣù ṣùgbọ́n àwọn gbèsè tó wà nílẹ̀ àti ìsan. Àjọ àwọn onímọ̀ wọn ní pé kan sanwó àfi kí ìṣèjì sanwó ìṣèjì náà sọ pé tí táwọn ti fẹ́ rí ẹgbẹ̀lẹ́mùkú owó tí pẹ́pẹ́ táwọn san. A dẹ̀ tí wọ́n ń bá wọn ṣèpàdé pọ̀ ní gbogbo ìgbà pé a fẹ́ máa san bíi 20 million lóṣooṣù fún àwọn àjẹ́lẹ̀ gbèsè tí a jẹ ṣùgbọ́n ilé mọ̀nàmọ́ná IBDEC láwọn ò gbà ká máa san bí mo ṣe sọ yìí pé a gbọ́dọ̀ mú 250 million naira ká san lẹ́ẹ̀kan náà káwọn tó reconnect wa. Ó lágbára púpọ̀ torí pé nínú ibi tí nǹkan dé dúró nísìnyí kò sí nǹkan tó lè ṣiṣẹ́ láìsí iná ọba. As at 27th of March iye tí owó tí a jẹ lẹ̀ tó ń fi ní ká san 250 million nú ẹ̀yẹn is 435 million. Tẹ́lẹ̀ 495 ni ṣùgbọ́n gbà tá a ti san àwọn bíi 150 million yẹn ó ti wálẹ̀ díẹ̀ sí 435 million. Iná yìí tó fún wọn láti pọ́ǹpù omi wọ́n fi ń fa omi jáde fáwọn lò sínú ilé ìwòsàn. Ẹ̀kíní nìyí gbogbo àwọn ẹ̀rọ ńláńlá tá à ń lò nínú ilé ìwòsàn wọ́n nílò iná. Àwọn nǹkan tá à ń lò tó ń gbóyìnbó ń pè ní consumables tí yóò jẹ́ kí ooru mú wọn ooru ti mú wọn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ tá a bá tún wá lọ wo ilé ìgbókùúsí táwọn mọ̀ sí mọ́ṣúárì èyí tó bá kọjá níbẹ̀ ló lè sọ bíbẹ̀ ṣe ń rún tó kò sí iná nǹkan tó wá kó àtọ́jú wọn sínú yìnyín. Oh my God. Oh my God. Oh my God. Oh my God. Bàbá Awólọ́wọ̀ sọ ó ní tó bá ti tó àkókò ẹ fún ara yín lè máa jà fúnra yín. Tó bá tó àkókò Ìgbòho nìkan kọ́ ló máa jà. Bàbá Akíntóyè nìkan kọ́ ló máa jà. Dr. Zabi nìkan kọ́ ló máa jà. Wọ́n ní tó bá tó àkókò ṣé ẹ gbọ́ tàbí ẹ gbọ́ kò tí ì tán o bóyá ká mi lára sí ni. Wọ́n ní ẹni tó bá kọjá ẹ wo fídíò yẹn tí mo ṣe sẹ́ UCH náà ni mo kọ sí pé kẹ́ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú UCH. Ìyá wa tán lọ síbẹ̀ àwọn náà bá mi ṣe small video yẹn ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ náà lọ tí òun ṣe ní oṣù kan náà ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ náà lọ síbẹ̀ tí kò sí iná rárá tó jẹ́ pé fóònù wọn náà fi ń wo iná náà fi ń tanná. Fídíò yẹn wà tó jẹ́ pé wọ́n fẹ́ra fún mo fi ẹ lọ wo fídíò tí mo ṣe tí mo kọ ẹ máa rí yẹn bẹ̀ ṣèbí lẹ́yìn sí wọ́n ṣe interview fún wọn ní BBC ló ṣe interview fún wọn. Wọ́n ní a ní bàbá Awólọ́wọ̀ sọ ṣé olówó ẹyọ kan ṣo péré ṣé kò lè san gbèsè tó náà jẹ sílẹ̀ yìí? Ṣé olówó ẹyọ kan ṣo péré nílẹ̀ Yorùbá ṣé kò lè san? Wọ́n make sure pé àwọn ṣàfẹ́ bàjẹ́. Òun la rí èyí tó lọ kọ́ Speaker House of Assembly. Ẹ bá mi type orúkọ ẹ̀ síbẹ̀ kí tiẹ̀ lórúkọ èyí tó ẹ̀ṣẹ̀ fi síbẹ̀ ni o tí bàbá Bọ́lá Ahmed fi síbẹ̀ lára àwọn ọmọ ẹ̀ oh my God ó sápá mi lórí tẹ bá rántí ẹ bá mi type ẹ̀ síbẹ̀. Now ṣẹ́ni tóun lọ kọ́ hospital tó dẹ̀ jẹ́ wípé àwọn tó máa lọ síbẹ̀ yẹn àwọn sẹ́ẹ̀tì wọn ni kò sí fún àwọn àǹbẹ̀ lọ́hùn kò sí fún àwa ọmọ atẹrọ̀fọ̀ dìde àwọn ọmọ atẹ pound dìde ló wà fún. Kọ́kàn lọ síbẹ̀ for bóyá bíi a week wọ́n tó fly wọn out òun ni gbogbo yẹn wà fún. Ẹ wo ibi tí àwọn mẹ̀kúnnù lọ ẹ wo ibi tí òyìnbó ti wá tó ti wá gba treatment 40 years ago 50 years ago
ẹ wo iṣẹ́ ọwọ́ àwọn aṣíwájú tó ti lọ, ẹ wo bọ́n ṣe bàjẹ́. Ṣó yẹ kí irú eléyìí kó tiẹ̀ máa wá síta gbangba? Ìyẹn lẹ máa fi mọ̀ wípé àti rí nǹkan kan. Videos tí n bá gbé wá nsìn, ẹ rí pé mo ní videos tí n bá gbé wá nsìn, lẹ máa rí pé ọ̀rọ̀ ti tán, ní ìdájí sọ̀rọ̀ púpọ̀ mọ́. Now, àyàbí sọ pé yìnyín iná náà ló ń lò gbogbo ohun tí à ń ṣe pátá ló ilé ìgbókùúsí táwọn mọ̀ sí mọ́ṣúárì, èyí tó bá kọjá níbẹ̀ ló lè sọ ó lè ṣe rún torí tó kò sí iná nǹkó tó wá kó àtọ́jú wọn sínú yìnyín. àyàbí sọ pé yìnyín iná náà ló ń lò gbogbo ohun tí à ń ṣe pátá ló rọ̀ mọ́ iná. bí a ṣe ń nǹkan tó lóyìnbó ń pè ní cope ni pé a ní àwọn generators bíi 45 ṣùgbọ́n diesel wọn gan àti pé nǹkan tó ń pè ní environmental pollution òun wá láti pàṣẹ pé kí èéfín kó máa yọ ariwo gan tẹ́ bá ń lọ láàrin hospital tẹ́ bá ń lísìn sí ìtàmbẹ̀ yẹn máa gbáriwo generator burú eléyìí ò dáa fún àlàáfíà àwọn èèyàn. generator mi lè bá wa fẹ́ tán tẹ́ bá wọ inú ilé ìwòsàn UCH ní alẹ́ orí pé gbogbo àtúnkùnkù bìrì wípé kò sí àdìgbà mélòó la fẹ́ tọ̀ generator. tá a nílò ní ìsìn immediately ni pé káwọn èèyàn ràn wá lọ́wọ́ ká lè san owó tí abidec ní ká san yìí, that is 250 million tí wọ́n gbà pé ká pín yẹlẹyẹlẹ. tíbi tá a ti fẹ́ rí ju pé kí ìjọba dìde. ìrànlọ́wọ́ o, ẹ bá wa dìde ìrànlọ́wọ́ o, and I'm pretty sure wípé kó tó di wípé wọ́n jáde fún nǹkan báyìí, ṣe máa sọ wípé gọ́vnà Ìbàdàn ni o, UCH nìbàdàn ni o, gọ́vnà ò gbọ́, àwọn sínéètì ò gbọ́, kò ń ṣe pé àwọn èèyàn ò lè ràn wọ́n lọ́wọ́. ṣé ìgboro tó dàrú yìí tó bá jẹ́ ìlú òyìnbó ni wọ́n máa one way or the other, èèyàn kan gbọ́, èèyàn ọmọ kékeré lè gbowó yẹn sílẹ̀, ọmọ 30 something 50 something tó jogún owó, tó ní nǹkan, tó ní tó dẹ̀ lẹ́mìí, tó ní ẹ̀mí ìfẹ́ ọmọ ènìyàn, tó ló mọ̀ yìí pé ibẹ̀ yẹn charity tó tó tí ẹni tó ń bímọ wà ń bẹ̀, ẹni tó l'accident wà ń bẹ̀, oríṣiríṣiríṣiríṣiríṣi èèyàn ló wà ń bẹ̀. kí ni ò bá jẹ́ priority? ẹ wo ibi tí priority wọn lọ wà ń sìn, wọn láwọn grant loan fún àwọn student, àwọn èèyàn kan dẹ̀ ń kó lọ. irú àwọn student grant loan fún yẹn ń sìn, kan tó gbé débẹ̀, tó bá gba loan kan tó gbé kó kí nǹkan kan ṣe, kan tó bá gbé dé hospital, ṣé lónà ṣé kò useless? loan tán ló ń grant, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ lórí múlájàsíra lórí Arise pẹ̀lú Dr. kí lorúkọ Dr. Abati, ó sọ òótọ́ ọ̀rọ̀, ó ní lóòótọ́ ó dáa, ó ní bó dìgbà tá a bá rí wípé ẹ ṣe kó tó dípò àwọn èèyàn kan máa fún yín ní credit pé lóòótọ́ ó dáa, bó dìgbà tá a bá rí wípé yes ó done, ẹ ṣe, ẹ tẹ̀lé gbogbo nǹkan tẹ́ sọ. kò ń ṣe tó jẹ́ pé wọ́n máa ti lọ approve owó, àwọn èèyàn kan ló máa pín. èyí tó jẹ́ pé wọ́n máa approve owó, àwọn èèyàn kan ló máa gbé, ló máa lọ sí, wọ́n máa gbé fẹ́mi sìn, èmi lè méyàn 50 gbogbo paper work yẹn, àwọn ẹni tó wà ní Ghana gan mo lè ní kó wá, wọ́n máa ṣe gbogbo paper work fún ọ. ṣebí Nàìjíríà ní dọ́kúmẹ̀ntì wo la ní? sí fún ìrànlọ́wọ́ wa lọ, àwọn senators ràn wá lọ́wọ́, federal government, Ministry of Health. a dẹ̀ ti kọ̀wé sí ọ̀pọ̀lọpọ̀ wọn, a ti kọ̀wé sáwọn ministries náà pé iléeṣẹ́ ìwòsàn UCH ó nílò ìrànlọ́wọ́. ṣe gbọ́, mo fi Ọlọ́run búra, mo fi Ọlọ́run tó lẹ́mìí búra, mi ì tí gbọ́ débẹ̀ yẹn kí n tó máa play. wọ́n ti kọ lẹ́tà sí àwọn tó yẹ kán kọ lẹ́tà sí. ẹ wá sọ pé Nàìjíríà yẹn máa dà. wọ́n fẹ́ pa gbogbo nǹkan, ẹ wo gbogbo àwọn, ẹ wo cocoa house kìnnìkan TV station ìgbàdẹ̀rùn, wọ́n fẹ́ pa gbogbo ẹ̀rùn, wọ́n fẹ́ make sure pé àwọn pa gbogbo ẹ̀rùn pátápátá. wọ́n bá ní bàbá ń try àbí ẹni tó bá sọ fún mi pé bàbá ń try, ẹ sọ wípé
nǹkan ó máa wà ń bẹ̀, ọmọ ẹ̀ tún máa wà ń bẹ̀, àwọn òdílé ẹ̀ náà máa jẹ́ lọ so that wọ́n lè máa maintain orúkọ bàbá wọn. Wọn ò ní fẹ́ jẹ́ kó orúkọ bàbá wọn bàjẹ́, bọ̀ wípé bàbá wà ń bẹ̀ kó jẹ́ 10 years gan ló lò ń bẹ̀, ó máa kúrò ń bẹ̀ ni. Àwọn èèyàn kọ́kọ́ ló ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń ṣe nǹkan tó dáa tó ń bàjẹ́, ẹni tó tún bọ̀ lẹ́yìn yẹn ṣé ó níbi tó ti fẹ́ ṣàyẹn wípé òkè o nǹkan tó báyìí ò gbọdọ̀ bàjẹ́ o, nǹkan tó báyìí ò gbọdọ̀ gbé lọ sí nọ̀tì o. lọ́wọ́ torí àìní iná yìí kò jẹ́ ká lè ṣe gbogbo àwọn ètò tá lè ṣe tó yẹ ká ṣe fáwọn aláìsàn. àti kọ ìwé sí àwọn darí ilé ìwòsàn usage pé láti ọjọ́ 17 oṣù kẹta tá a ti kọ ìwé yẹn sọ pé tó bá di ọjọ́ kejì tó jẹ́ ọjọ́ òní ọjọ́ kejì oṣù kẹrin tí iná ọba ọba tí ì padà dé a ò ní lè ṣe iṣẹ́ kárí ọjọ́ mọ́ orí tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń ti ilé ìwòsàn iṣẹ́ ń lọ látàárọ̀ dalẹ́ oníṣẹ́ àárọ̀ á wá oníṣẹ́ ọ̀sán á wá oníṣẹ́ alẹ́ á wá gbogbo ẹ̀ ń kàn tó ń lọ báyẹn láì dára dúró ṣùgbọ́n ní ọwọ́ tá a wà báyìí àti sọ pé láti òní ọjọ́ kejì oṣù kẹrin lọ iṣẹ́ tí a ó máa ṣe òní láti agogo 8 òwúrọ̀ sí 4 ọ̀sán. bákan náà ti kọ lẹ́tà ní pé káàkiri fún ìjọba ní ọjọ́ 14 tó bẹ̀rẹ̀ sí kà láti ọjọ́ 17 oṣù kẹta lọ. lẹ́yìn ọjọ́ 14 yìí o tí iná ò bá padà dé a bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ méje láti jẹ́ kí ìjọba mọ̀ pé ara ni wá pẹ̀lú iná tí ò sí inú ìnira la fi ń ṣiṣẹ́. ó túmọ̀ sí pé àwọn tó ti gbà sínú wọ́ọ̀dù tẹ́lẹ̀ gan wá bẹ̀rẹ̀ sí ní máa tú wọn sílẹ̀ kan máa lọ ilé wọn torí pé a lè fi aláìsàn sílẹ̀ láti aago 4 tí ilẹ̀ á fi mọ́ láìsí òṣìṣẹ́ nọ́ọ̀sì àti àwọn òṣìṣẹ́ tó kù tí ó máa ṣe ìtọ́jú wọn. èmi ò mọ̀ ń pa yẹn torí mi ò gbọ́ ń pa ẹ̀kọ́ dẹ̀ sí òfin ìjọba tó fààyè gba irú ẹ̀ tí àwọn èèyàn wá sọra wọn di aláṣẹ fúnra wọn ìjọba náà ní bí wọ́n ṣe ń dákó fúnra àwọn ọmọ bẹ́ẹ̀. a dúpẹ́ lọ́wọ́ àwọn BBC ìyá mi bàbá mi ọ̀rọ̀ lágbọ́ yìí o ṣẹ̀rílẹ̀ ayé ṣẹ́ríbi tán bá Nàìjíríà dé ṣẹ́ríbi tán bá wa ọmọ Yorùbá dé ṣẹ́ríbi tí wọ́n bá wọ̀ ṣé tí wàá ríbi táwa Yorùbá gangan fúnra wa tá bára wa dé ṣé kò sí gọ́vnà irú nǹkan bẹ́ẹ̀ yẹn òun kọ́ ló yẹ ká máa rí gọ́vnà kó máa gba wájú kó máa gbẹ̀yìn kó àwọn fúnra wọn kó dáhùn fún wọn lọ́ máa pariwo ẹ̀ kí la wá ń pè ní humanity. Wọ́n wá ṣe tán ọ̀rọ̀ tí ò kàn wọ́n ọ̀rọ̀ ẹ̀sìn òun ni Dàpọ̀ Abíọ́dún òun ló ń dá sí sorry Dàpọ̀ Abíọ́dún kọ́ Seyi Makinde òun ló ń dá sí tó ń congrat ẹni tó lòun lọ gba PhD ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó lòun lọ gba PhD kò bọ́ síta sọ eléyìí wípé ẹ̀yin olówó ẹ bọ́ bí o ẹ̀yin ojúlùmọ̀ ẹ bọ́ bí o arábí tí mo jẹ gómìnà lé lórí leléyìí o ẹ gbà wá o bọ́n fi politics ń sìn wọ́n ti tẹ́ bọnú ọ̀rọ̀ ẹ̀sìn bọ̀rọ̀ ọba dé ibo la fẹ́ yà sí. ọ̀rọ̀ ọba la rò pé bóyá ó mójútó tẹ́lẹ̀ pé àwọn governors àwọn kúkú lọ́ba àwọn ọba wa ọmọ ọba làwọn jẹ́ under àwọn òkè àtìgbà àti accept bọ̀ nísìnyí wá ń kọ́ wọ́n tún ti mójútó wọ́n tún ti ń lọ sínú ọ̀rọ̀ ẹ̀sìn gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn tó ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ ń sìn ó ti lọ́wọ́ àwọn olóṣèlú ní lọ́wọ́ ìyẹn lórí ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ jẹ máàmọ́ jẹ sífì màmọ́ ṣe kinní kan bó Ṣèyí Mákindé bọ́ síta ó ń kiri pé ó gba PhD ẹ jọ ẹ torí ọlọ́wọ́ ẹ̀yin yá mi ẹ̀yin bàbá mi ṣé ìmáàmù yẹn ló máa ń kọ́ gba PhD láyé ẹ jọ ẹ bá mi táìpẹ̀ síbẹ̀ ṣé wọ́n gba PhD nínú ìdílé tẹ̀yìn rí nínú ìdílé mi wọ́n gba PhD sọnùsọnù ẹ jọ èèyàn mélòó ló wá congrat nínú ìdílé tẹ̀yìn kọ́ èèyàn mélòó ló gba PhD nínú ṣọ́ọ̀kì yín nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà
ibi tó tẹ̀ wá jẹ́ pọ́ tẹ̀ wà tí ò yẹ káwọn olóṣèlú kan tiẹ̀ dá sí wípé òkè àwọn kan ti ń rí ọba fí àwọn kan ti ń bú ọba àwọn ti ń sọ ogun ti fẹ́ ṣẹlẹ̀ nínú Ògbómọ̀ṣọ́ gan fúnra rẹ̀. Ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lákàtà Ṣèyí Mákindé, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú àkàtà ẹ wo yí ẹ̀mí tó máa ti sọnù, ẹ wo nǹkan tó tún sọ wípé ibi tí mọ́ṣúárì gan ó tún ti ń rùn, ẹ gbà mí ẹ rà ń kalẹ̀. Ẹ bá wa pe Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé gangan ló yẹ kó ṣáájú. Ṣèyí Mákindé ló yẹ kó lọgun fún bàbá Bọ́lá Ahmed Tinubu. Ó mọ olówó Ìbàdàn, ó mọ olówó Yorùbá. Ó gbọ́dọ̀ pé olówó bíi 3 4 kó má rí bọ́n ṣe máa sort kíní ẹ̀ out. Báwo làwa dúdú bá ṣe careless tó tó yìí ná? Báwo ló ṣe bà wá tán báyìí? Ẹ tiẹ̀ láàánú, eléyìí ò ń sọ̀rọ̀ ẹ pé ẹ jẹ́ gbọ́dọ̀ Yorùbá nation sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ yìí, ọ̀rọ̀ ènìyàn òun là ń sọ yìí. A dẹ̀ lè dáwọn àwọn a lè dá yín lẹ́bi because ó ń bọ̀, wọ́n ti ń count it down. Ká tó rí 1 year 1.5 years nísìn, ẹ máa tó wá campaign fún wọn. Ẹni tó wà lọ hospital gan pàápàá gan tó bá fún ní nǹkan tó bá fún ní wheelchair tó bá máa fi gbé jáde kán dẹ̀ fún ní 5,000 á lọ campaign fún wọn. Ó ti gbàgbé bí ò ṣe síná bí ò ṣe sí nǹkan kan. Irú Ọlọ́run wo ló dá wa? Báwo la ṣe bá irú èèyàn wo la jẹ́ láfíríkà? Irú èèyàn wo la jẹ́ nílẹ̀ Yorùbá gangan? Hospital tó jẹ́ pé òun ló yẹ kó jẹ́ number 1 lágbàáyé, tí òyìnbó ti wá ní 50 years wá gba ìtọ́jú, tí àwọn Arab ti wá ní 50 years wá gba ìtọ́jú, gbogbo ẹ̀ dẹ̀ di òpólómọṣọ mọ́ gbogbo àwọn pípò yìí lọ́wọ́. Ẹni èpè ni wọ́n o. Tó yẹ kó abíamọ àtàbíagbá everybody kan jí láàárọ̀ kùtùkùtù kókò tiẹ̀ máa ṣépè fún gbogbo àwọn gómìnà tọmọtọmọ wọn tìrantìran wọn, gbogbo owó tó fi ẹ lọ sí India. Tí India pọ̀ jù wá lọ ni, ṣán ló pọ̀ lọ jù wá lọ ni. Ẹ lọ sí India kẹ lọ sí hospital wọn bẹ̀. Àwọn ọmọ Nàìjíríà ló pọ̀ jù tó ń fly out lọ síbẹ̀. Kò lè dá o, kò lè dá, kò fẹ́ẹ̀ dá gan. Torí tó bá ṣe débi tó bá máa ṣe dé, wọ́n máa tún gbé fún èèyàn kan ni. It's a pity. Màmá sọ pé it's a pity kó tiẹ̀ jọ ọmọ Nàìjíríà gan. Gbogbo ẹ̀ pátápátá gan. It's a pity kó jọ ọmọ Nàìjíríà tó jọ ọmọ Yorùbá tẹ̀ wá láti gbogbo àwọn kí ló dé? Òyìnbó kó wa lẹ́rú, òun náà ló sì ń kó wa lẹ́rú. Àwọn fúnra wa là ń kóra wa lẹ́rú. Uganda nìkan ló dàbí pé ó ti yàtọ̀ ń sìn torí àwọn ti túra wọn bí wọ́n ti ń gbára wọn kúrò nínú oko ẹrú. Ẹ jẹ́ àtẹ̀síwájú. Mo kí wa lẹ́ẹ̀kan sí pákó bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ bá wa pín ètò yìí. Ẹ ṣí ẹ̀ lẹ́ẹ̀mẹrin, ẹ̀ márùn-ún, ẹ̀ mẹ́fà. Ẹ jẹ́ ká pín. Ẹ jẹ́ ká mú ojú àwọn pípù yìí. Ẹ jẹ́ ká fẹ ojú wọn síta báyìí. Bóyá àdẹ lè sọ. Ó lè jẹ́ bí ta bá ti ń pín káàkiri ń sáré rí èèyàn kan tó máa dìde. Àìkúkú wọn ìpá àwọn kìíní náà by one way or the other wọ́n ń gbọ́. Eléyìí lágbára, ó tìkì gan ni o. Kó lè work. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tí lọ́yà Délé nǹkan táwọn sọ. And so are you. See, Teju, the apple tree will not grow in Lagos because it was never intended for the soils of Lagos. But plant coconut, it will thrive. I was born to live here, and so are you. But people go where they will survive, and that was all you did. But if you had come to me today to say to me, ẹ̀gbọ́n mò ń lọ o, I would probably not have said to you what I said at that time. Not because I will still believe that you were better off abroad. No, I still believe you are better off in Nigeria. But as you have heard me say, the first person who used that word escape was Seun Anikulapo. He said, no, people are not migrating, they are escaping. The reality is that the Nigerian abroad is escaping, is not migrating. That you decided to leave at the time you did
is a reflection of the wisdom you found in understanding the environment in which you have found yourself. It is not that anything is intricately wrong with seeking greener pastures in other climes. But I am telling you that in all of my travels, and I've been to a few countries around the world, and I have never come across a single Nigerian who has told me that they are happy to be outside of Nigeria, but they have left because Nigeria has constrained them and rendered it very difficult for them to actualize themselves or to fulfill their potential. So it is the constraints of Nigeria that has led a lot of people to leave Nigeria. So the wisdom of your decision is unquestionable. But I am not sure that a day passes without you looking back at Nigeria. I'm not sure you can ever be happy if you had to cut yourself off completely from the mad country that you left behind. But when you speak with me and I tell you, the wise ones have left, it is the truth. The objective reality is that there is nothing about Nigeria to suggest that those of us who have stayed behind are sane. You actually have to be insane to have a choice about leaving Nigeria and then elect not to go. You actually have to be functionally insane to remain in Nigeria. In fact, it is my thesis and argument that if you truly want to know the insane Nigerian, look to the ones who have a choice as to where they will live and who can afford to live abroad but elect to stay behind in Nigeria. Anyone you know who can afford to live abroad and has refused to go and has stayed behind is a madman. The person has to be insane. Yes, now, the person has to be insane. How can you exercise a choice to remain in a place that is as functionally crazy as our country has become? Everything that should not happen, every abnormality has been normalized in our space. Everything that shouldn't happen is happening in this place. Everything. And yet, we all carry on as if it is completely normal. So, yes, I don't believe that it is right for a Nigerian to leave Nigeria and go abroad, especially America, because even the blacks who were born there, who are fourth and fifth generation, are not accorded the full rights of a human being. When the system can find its way to deal with them the way it is structured to deal with them, it still deals with them as though they are still enslaved. So as bad as he bad, the Nigerian soldier look at me too, I can shakara him. He doesn't know who my father is. If it comes down to that level, we can shakara each other. May God rest Pius Adesomi in his bosom. I read a piece that he wrote some years before he died, how he would have to drive all the way into the Canadian bush to go and hoot his horn. You know, he hadn't been hearing car horn, so he would drive into the forest to go and press his horn so that he can hear it, because it's too normal and sane in that place, and he's not used to the normalcy and sanity. We are Nigerians. Sanity is far from us because our country does not allow us the luxury of sanity. That is just the reality. So you've described yourself herein as being an insane person. If I was sane, why would I be in Nigeria? I have to be insane to be here now. Look, sanity is an handicap. If you are too sane in Nigeria, okay, let me tell you something. If you want to know how insane we are, drive into a roundabout in Nigeria. You are driving into the roundabout, you know that the person in the roundabout has the right of way and you are waiting for him to go. He is abusing you for not moving. The one behind you is horning for you. Were law. The person who has the right of way is telling you, Olori Buruku Koshikuro now, because he doesn't know that he's the one who has right of way. So now when you are confronted with that, how can you talk about it being sane? A policeman, in Yoruba language, you call a policeman Olokpa. Olokpa means the bearer of the staff. The staff
that he bears is the king's authority, is the symbol of the king's authority. So the policeman is essentially the symbol of the authority of the state because he's the enforcer of the state's laws. Policeman, a creation of law, turns his gun on you, a citizen, and he tells you, I will shoot you and nothing will happen. Mm-hmm. So the person who should enforce the law is the one who is declaring the state of impunity, and you tell me that's a sane environment. What is sane about that? If a policeman should say that to you in America, he will lose his job. Even in the most racist part of America, if you catch him on camera turning his gun on a citizen or even an immigrant or even a goat, if he would dare to turn his gun on a dog and shoot the dog, he will lose his job. But in Nigeria, nothing will happen. He's told you the truth. He will kill you and nothing will happen. Yeah. The Nigerian Senate padded the budget 3.7 trillion. No. What has happened? Nothing. So níbi tí wọ́n ti rí owó UCH níbi tí wọ́n ti rí owó ẹ̀san kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ nothing, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ wọ́n kàn máa gbé wọ́n kàn máa sọ náà ni oníkálukú àdè máa ló ń lẹ̀ ìyẹn ni mo fi sọ pé wọ́n bá sọ 1 litre kan sọ di 1,000 wọ́n kàn máa pariwo náà ni owó tó lọ òkè tó ń já wálẹ̀ wọ́n mọ nǹkan tó ń ṣe wọ́n ń play politics lórí gbogbo wa ni wọ́n mọ bóyá wọ́n mọ ìgbà tó máa lọlẹ̀ wọ́n máa tó bá tó bóyá bíi 2 months nísìnyí wọ́n tún máa gbé lọ òkè padà. Are we saying, how can we be saying and that will be happening in our country and nothing? Have you seen any reaction on our street? No, nothing. Nothing will happen. Nothing. So we can lie to ourselves and pretend that everything is hunky-dory, but the reality is that nothing is sane or normal about our existence. Our objective reality speaks to madness. We can ignore it, we can pretend it's not the case, but that is the truth. All right. No. Ṣe. No, láì má gbà wá lákòókò. So that ó máa lè yá wa lára láti pín ibo ni kí n gbà wọlé o, time yẹn ti lọ. Oh my God, ibo ni kí n gbà wọlé. Àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó, àwọn ẹ̀rí kàǹkà tó lọ pẹ̀lú kíní ìpapọ̀. Ṣé ti girl yìí ni mi bá, ti lady ni mi bá gbé wọlé ni tàbí bá títà ni mi. Oh my God. Ẹ jẹ́ ká gbé okay, ẹ jẹ́ kí n gbélé ìwọlé. She posted a review. The story of Choma Okoli, the 39-year-old entrepreneur from Lagos who is being persecuted by a tomato paste manufacturer, Erisco Foods, after she posted a review of one of its tomato paste products on Facebook, has gained global attention with several international media houses, including CNN, New York Post, Daily Mail, and Daily Star reporting on the story. Okoli is being charged with breaching cybercrime laws and is facing up to 3 years in jail or a fine of 7 million naira or both. Additionally, she could face a 7-year sentence if convicted of conspiring against the company. Erisco Foods Limited is also suing Okoli for damages of 5 billion naira, citing reputational damage and loss of suppliers. Okoli's case sparked protests in Lagos after the company's founder, Eric Umwafia, refused to budge in a recent documentary by Adeswa Giwa Osage, saying that he won't drop the lawsuit against Okoli and that he would rather die than allow someone tarnish his image despite several interventions. Now, over to you. Okay, guys, like I always tell us, there is freedom of speech, but freedom after speech is not guaranteed. Miss Chioma made a review of a tomato paste that she bought from Erisco Foods. She said the product was full of sugar, like the tomato paste had a lot of sugar in it. And when she made that comment on Facebook, showing the product actually, one lady came under her post and said, "Don't spoil my brother's product." And Mrs. Chioma replied by saying, "What kind of product? Product that is killing people." Of tomato mix.
Now let's turn to Nigeria. Mo kàn fẹ́ jẹ́ ká lọ sí àwọn international tó ń gbé nìyàn ṣe understand sí kẹ́ lè mọ bọ́rọ̀ Nàìjíríà bóyá bàjẹ́ tó. Tí ó bá jẹ́ ní àwọn ìlú tó lálùbáríkà ni bọ̀ ìlú tó jẹ́ wípé a fi ọwọ́ ọlá a fi ń tẹra ọmọlẹ̀ lójú ni a fi ọwọ́ ọlá a fi ń tẹra ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn aráàta ẹ jẹ́ ká gbọ́ nǹkan tán sọ aráàta ẹ jẹ́ ká gbọ́. Where a tomato puree review has landed a woman in jail. I'm not making this up. A woman put up a Facebook post. She complained about a tomato mix. She said it was too sweet, and the Nigerian police decided to arrest her. She now faces multiple cases, up to 7 years in jail and a fine of 5 billion naira. That's about $3 million US. So $3 million and 7 years in jail, all for a bad review of tomato mix. How is this kind of puree persecution possible? Apparently, Nigeria's Cybercrime Prohibition Act. Why to a possible? Oh my God, ma so be o. Tí ó bá possible ní Nigeria. Nigeria nìkan ni where it be possible. But ó fẹ́ possible pa ni. Àwọn olówó ló ń sọ̀rọ̀ now. Ọmọ aláta tó kọ̀rọ̀ pé bóyá nǹkan lè lọ sórí Facebook láti lọ máa sọ nǹkan kan. Ó máa jàjẹ́ kún ìyá ni nà. Oh my God. Brooks, no quarter. Before we get to the legal details, let's look at how we got here. What happened? The alleged crime took place last September, on September 17th. That's when our reviewer put up her Facebook post. Her name is Chioma Okoli. She is 39 years old, a mother of 3, and presently expecting her 4th child. She is an entrepreneur, a small-scale importer of children's clothes. She lives in Nigeria's financial hub, Lagos. On September 16th, a day before she put up the post, she went and bought the tomato mix. Her usual brands were out of stock, so she decided to try a different one. Before using the puree, she decided to taste it, and clearly she was not a fan. So she took to Facebook to air her grievances. She claimed the puree was too sweet, that there was too much sugar in it. And she asked her Facebook followers for their opinion. Now this set off a furious online debate, apparently with a puree maker's relative, or at least an ardent fan, someone calling themselves Blessing. Now Blessing began the accursed chain of retribution. They told our reviewer not to bring her problems on social media and she should call customer service instead, or just choose a different tomato mix brand. Sounds like every other social media stranger looking to pick a fight. So our reviewer shot back. She told Blessing that the sauce was pure sugar and that it was killing people. Now up to this point, what do you think? Normal heated debate on social media, right? Nothing insidious. Well, 7 days later, our reviewer was arrested. Apparently, the Nigerian police think she was part of a criminal conspiracy. I'm serious. This is what she has been charged with: plotting to instigate people against the tomato mix maker. Not just that, she was charged with intentionally making false claims online, an offense under Nigeria's Cybercrime Prohibition Act. She faces 7 years in prison in this conspiracy case and 3 years and a fine on the false information charge. But this is not even the worst part. Her arrest itself was horrifying. She says she was picked up from a church by officers in plain clothes. She was put in a holding cell without a place to sit and a leaky roof. She spent the night awake. The next day she was flown out of the city, taken from Lagos to Nigeria's capital, Abuja. Have you ever heard of something like this? Someone being transferred to another city over a Facebook post about tomato puree. Nigeria's police force is quite proud of their approach though. They say there is no sentiment in law. But seriously, does the Nigerian police really have no other crimes to solve? Owó àtẹ̀sẹ̀ ní Nàìjíríà ò ṣàyè kò ṣèlú kò sí lára ìlú bó ṣe lè kó mọ́. Wọ́n béèrè question ni o. Wọ́n ní ṣé ẹ ní nǹkan míì tẹ́ gbájúmọ́ ju ratamárayọ̀ yìí. Wọ́n ẹ̀ ní nǹkan míì. Lórí pé èèyàn sọ̀rọ̀ lórí kíní owó ló ń jẹ́ bẹ́ẹ̀ kò ṣòfin. Owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Have they eradicated every other injustice in the country? That they had the time to transport a source reviewer? After being taken to Abuja, the reviewer was released the next day. She posted bail and promised to make a public apology to the puree company. She says that promise was made under duress, so now she will not apologize.
The police tried to arrest her again in January. Meanwhile, Nigerian courts have started hearing the case, and there's no guarantee that the courts will throw it out. This has led to public anger in Nigeria. Protests have been on for months. The authorities are not budged though. There are limits to the freedom of speech and expression, and in Nigeria, a bad tomato puree review breaches that limit. Now, we believe that cyber crimes and hate speech should be prosecuted anywhere in the world. But this does not sound like one of those incidents. It's a farce, a vegetable vendetta, and a company being too sensitive and vindictive. No one should be fined or jailed for a bad review. Hopefully, Nigeria's courts recognize this for what it is, a case of sour grapes, or should I say, rotten tomato. Bad review. Bó ṣe rí, Nàìjíríà nìkan náà ló ti lè ṣẹlẹ̀. Nàìjíríà nìkan ló ti lè ṣẹlẹ̀. Mo kí ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí wá ipá púpọ̀ jẹ́jẹ́ ṣeré. Èyí tá ní ká mú wá fún ọlọ́jọ́ títí òní nílé. Bàbá Awólọ́wọ̀ ti sọ pé tó bá tó àkókò àwa fún alámọ̀dìdí fún ara wa. Chief Sunday Igboho náà pariwo káàkiri. Àwọn ìyá, àwọn bàbá, àwọn tó yẹ kán wá túnlẹ̀ Yorùbá ṣe ó gbó wọn lẹ́tí lé lọ sókè òkun, ṣé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀nà ẹ ṣàgbọ́kọ̀ tí lọ́ọ̀yà Délé Sọ́nsìn, ẹni tó wá lárùn ọpọlọ wípé òun ló máa dúró sí Nàìjíríà tó dẹ̀ lọ́pọ́tínítì láti sá kúrò ńbẹ̀ tí ó kúrò ńbẹ̀, pé ẹni tó bá lárùn ọpọlọ ni. Mi ò mọ̀ pé màá sọ̀rọ̀ débẹ̀, màá gbé fídíò yẹn wá next time. Bóyá ibi tẹ́ ti rí ọlọ́pàá, táwọn ọlọ́pàá dúró báyìí, wọ́n tó bí 6, táwọn kidnapper tán kó àwọn èèyàn wọnú igbó lọ, táwọn relative wọn tán sọ wípé ẹ bá wa tẹ̀lé wọn, on kámẹ́rà nọ́mbà aṣọ wọn bá orúkọ wọn báyìí pé ìgbà tí Arise tó máa sọ wípé àwọn ò lè dọ́lọ́pàá lẹ́bi àwọn tẹ́nì tó ń fún àwọn ọlọ́pàá ẹni ẹlẹ́ni, àwọn ọlọ́pàá yẹn ń wo báyìí ní pé káwọn bọ́ sínú igbó káwọn máa lé Boko Haram. Ìgbà tó jẹ́ pé bí igi ìṣáná ló wà lọ́wọ́ wọn, ìtàn dẹ̀ mọ̀ nǹkan tó wà lọ́wọ́ Boko Haram, kò sí nǹkan kan tó work. Wọ́n kàn ló 419 for everybody ni. Wà wá ní opportunity láti jáde, ò wá ní jáde, ẹ rí i pé onítọ̀hún yẹn, but tí ò bá ní opportunity is another thing. Kọ́lọ́run kó ṣàánú wa. Nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ pé gbogbo àwọn ọmọ wọn, gbogbo ẹbí wọn làwọn kó lọ Dubai, náà lọ rárí ní Dubai, náà wá sí UK, náà lọ káàkiri Dublin, gbogbo ẹ̀ náà lọ ń ra kinní sí àwọn gan ẹ̀kọ́ ilé ayé ò ṣe gbé, ọ̀run ò ṣe bínú lọ. Kò ń ṣe pé ó rọgbọ fáwọn náà. Ẹ wo orú ẹ̀mí tán máa ti fi ṣòfò ní UCH yẹn, ẹ wo ẹ̀mí tán ti fi ṣòfò. Nǹkan tí àwọn Awólọ́wọ̀, gbogbo àwọn whatever, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn tán ti ṣe, iṣẹ́ tán ṣe kalẹ̀ tán fi gbọ́rọ̀ Nàìjíríà dúró, tán fi gbọ́rọ̀ ilẹ̀ Yorùbá dúró. Ó tún wá jẹ́ ní Ìbàdàn ká má wàá rí gọ́vnà Seyi Makinde, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ìgbà tó jẹ́ pé kọ́lọ́run kó ṣàánú ni. Gbogbo nǹkan tó ń jọba lé lórí leléyìí nílẹ̀ Yorùbá, ó yẹ kí irú nǹkan báyìí kó ti ta sí Ọọ̀ni létí wípé ẹ jẹ́ agbègbèsẹ̀ náà, nǹkan yìí àwa la nínà kò gbọ́dọ̀ wọlé káti ẹ̀ ní òkè ọba bẹ́ẹ̀ wàjà. Ọba tá a mọ̀ wípé first class ọba tó jẹ́wọ́ bó ṣe eléyìí ò tó. Ṣé ó dìgbà tí àwọn China bá wá sí ipá wọn tàbí India ní kán wá kán láwọn fẹ́ wá ra hospital yẹn, àwọn fẹ́ wá ṣe ṣíà ọ̀nà ń bẹ̀, àwọn fẹ́ wá gba tàbí kí la fẹ́ sọ? Ṣé ó dìgbà tí China bá wá, ṣé ó dìgbà tí India bá wá kán wá gbà mọ́ yín lọ́wọ́, ẹ lè manage ẹ̀? Ogún gbogbo ọmọ Yorùbá ó ká lógún Nàìjíríà tàbí kí la fẹ́ sọ? Ẹ gbà mí ẹ rà ń kalẹ̀, ogún bó la máa pè? Ẹ bá ń fi sí comment section. Bàbá yẹn ti sọ, Awólọ́wọ̀ ti sọ, ṣé ó ní tó bá tó àkókò, tákòkò yẹn bá ti tó sẹ̀, ó lẹ́yìn fúnra yín lẹ máa dìde, lẹ máa gbára yín sílẹ̀. Àkókò náà ti fẹ́ tó tán. Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Ẹ̀yin lẹ máa fi mọ̀ wípé kò lè work. Kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, òun nìkan ni. Ọlọ́run á ṣe. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Mo kí ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Mo kí wa pé akóbójú ọjọ́ ṣe rí gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ máa ń bá wa dá wá sí ọ̀rọ̀ charity wa, àrọ́mọdọ́mọ wa, wọn ní gbégbá bára lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá wa fi comment sílẹ̀, ẹ bá wa like, ẹ bá wa share. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ náà, ẹ má gbàgbé láti subscribe. Orúkọ tèmi ò tí ì padà, èmi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín Dr. Zabby Talk Show, ayé ọpẹ́ yọ. Ṣé ọlọ́dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, ayé ọpẹ́ á máa yọ fún wa lórí ọmọ.
àní rógun gbàmígbàmí àní gbòkò ọmọ káwa mọ́lé ó wà ní kọ̀sàlẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Zabi Life Saver Foundation àánú lolówó fi rán wa la fi ń sọpẹ́ fọ́lọ́run àwọn ẹ̀dá tó ń jẹ́ aníparere láyé àwọn èèyàn tá a sì ti ń sọpẹ́ pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan lè jìká tí ò jẹ́ kórí ó jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn ẹ̀yà èdè àti àwọ̀ṣe rárá. sẹ́ẹ̀rì bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation táwọn fúnni níṣẹ́ gbalẹ̀ fúnni lóúnjẹ tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ lọ́pọ̀ ìmọ̀ye ìgbà láti yọdún tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn àánú àṣewá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i ló já mọ́ lógan fún gbogbo ẹ̀yin eléyìí ojú àánú jákèjádò àgbáyé wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀ síwájú sí i. ẹ jájọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá dé sọwọ́ sí ọ́fíìsì wa nílé number 6 Bremer Street Sabo Ṣàgámù Ògùn State. tó bá sowó ni ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé account number 579-868-6013 FCMB. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4492 tàbí kẹ́pẹ́ +234-708-434-5696. bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́pẹ́ Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn +447-440-715-542 ní Zabi Life Saver Foundation. àánú ló jẹ wá lógún.